It's Maestro on the beat, baby. Padà sórí ètò yín ètò wa ni ẹwà èdè Yorùbá níbi tí a ti ń ka ìwé kan tí a pè àkọlé rẹ̀ ní àrídùnnú ọmọ láti ọwọ́ Fọláṣadé Ọláníyì. Ní bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn báyìí a ti bẹ̀rẹ̀ ìwé kíkà yìí láti orí kìíní, a ti ka orí kejì, a ti ka orí kẹta. Bí ẹ bá ń bá wa lọ, a ti ka orí kẹrin, a ti ka ìkarùn-ún. Ọ̀sẹ̀ tó kọjá a ka ìkẹfà níbi tí a ti ṣàlàyé pé Ajíbọ́lá àti Adédoyin ti ṣe ìgbéyàwó, èyí tí inú bàbá Ajíbọ́lá èyí ni Àkànmú ò dùn sí nítorí pé kò lè sí ọmọ alálùbáríkà láàrin àwọn méjèèjì gẹ́gẹ́ bí bàbá aláwo tí ó wo Ajíbọ́lá sàn lọ́jọ́ ní tó ṣe sọ. Ní ọ̀sẹ̀ yìí a ó máa tẹ̀síwájú nínú ìwé kíkà wa yìí nígbà tí a ó máa ka láti orí keje. Ẹ máa bá wa ká lọ. Ṣemílóore kò tíì ju ọmọ ọdún méjì nígbà tí Adédoyin ní oyún mìíràn. Adédoyin mú ìròyìn ayọ̀ náà tọ ọkọ rẹ̀, ṣùgbọ́n ńṣe ni Adédoyin tún dákún ìbànújẹ́ Ajíbọ́lá. Inú rẹ̀ bàjẹ́, ọkàn rẹ̀ sì gbọgbẹ́ nítorí ọmọ olòṣì, ọmọ àdánù mìíràn tún ti fẹ́ wọ inú ẹbí náà. Ní kété tí oyún ẹlẹ́kejì dúró sí Adédoyin lára ni ó ti bẹ̀rẹ̀ sí ṣe àìsàn. Bí ó ti ń fi òní kú ní ìfọ̀lá dìde. Bí ìyá ti ń ṣe àìsàn náà ni ọmọ ń ṣe àìsàn. Wàhálà yìí pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ tí Adédoyin fi ní láti kọ̀wé fiṣẹ́ sílẹ̀. Gẹ́gẹ́ bí oníṣègùn òyìnbó, Ajíbọ́lá ń ṣe ìtọ́jú ìyá àti ọmọ. Síbẹ̀síbẹ̀ náà, Ajíbọ́lá nífẹ̀ẹ́ ìyàwó rẹ̀. Ajíbọ́lá kò tilẹ̀ gba ọmọ ọ̀dọ̀ fún ìyàwó rẹ̀ rárá. Ajíbọ́lá ló ń ṣiṣẹ́ ilé. Iṣẹ́ Ọlọ́run sì ni oyún jẹ́ lára obìnrin, kò ṣeé fọwọ́ bò. Ọlọ́run ọba nìkan ló mọ bí ọmọ inú ṣe ń gbé ìgbé ayé ìrọ̀rùn nínú ìyá, torí Ọlọ́run iṣẹ́ rẹ̀ náà ni tótó rẹ̀ o ọba Elédùà. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ oṣù mẹ́sàn-án pé àfi bí ọjọ́ mẹ́sàn-án, Adédoyin ti mọ̀ lọ́kàn ara rẹ̀ wípé akọ ni òun yóò fi ọmọ náà bí, torí ìgbàgbọ́ rẹ̀ ni wípé ọmọbìnrin nìkan ló máa ń mú ọwọ́ ẹ̀rọ̀ wá tí ọmọ ọkùnrin sì máa ń fúnni ní wàhálà. Bí Adédoyin ti ń fi orókún ọ̀tún kúnlẹ̀ náà ló ń fi ti òsì dìde. Wọ́n gbọ́ òyà, wọ́n sì gbọ́ tọmọ. Kódà ibi ọmọ jáde ní wẹ́rẹ́. Ìdùnnú ṣubú lu ayọ̀ fún Adédoyin. Ọkùnrin làǹtìlanti ni ọmọ náà. Ilé ìwòsàn ni Adédoyin ló ti fi tayọ̀tayọ̀ sọ ọmọ náà ní Ayọ̀míkún. Ìyá Adédoyin wá sí ìlú Èkó láti wá bá wo ọmọ. Kò kúkú mọ̀ nǹkan tí ó ń lọ. Àkànmú náà kò gbẹ̀yìn rárá. Òun náà ló lọ bá wọn yọ ayọ̀ ọmọ. Bí ó tilẹ̀ jẹ́ wípé inú rẹ̀ kò dùn, ìbànújẹ́ tún lékan sí ní ọ̀dọ̀ rẹ̀ ni. Bí wọ́n bá ti ní kí Àkànmú wá gbé ọmọ, yóò ní òun kò nífẹ̀ẹ́ sí àti máa gbé ọmọ ìkókó àbí máa gbé ọmọ tuntun. Ọjọ́ tí wọ́n sọ ọmọ lórúkọ ni Àkànmú padà sí abúlé, ṣùgbọ́n kí ó tó padà, ó sọ kòbákùgbé ọ̀rọ̀ sí ọmọ rẹ̀. Ó gbà á níyànjú wípé kí ó fẹ́ ọmọbìnrin mìíràn tí yóò máa bí ọmọ alálùbáríkà fún un. Ó sì fi dá ọmọ rẹ̀ lójú wípé bí kò bá fẹ́ ìyàwó mìíràn, òun kò tún ní tẹrí òun wọ inú ilé rẹ̀ mọ́, kódà òun yóò kọ́ ní ọmọ. Pẹ̀lú gbogbo kọ́tàdọ̀tí ọ̀rọ̀ tí Àkànmú sọ sí ọmọ rẹ̀ yìí, Ajíbọ́lá sì nífẹ̀ẹ́ Adédoyin. Ajíbọ́lá kò wo ariwo ọjà, ẹni tó ń bá nájà ni ó kọjú sí. Díẹ̀díẹ̀ nínú ọ̀rọ̀ náà ta sí etí Adédoyin. Ó sì béèrè ìdí tí Àkànmú fi bínú lọ́wọ́ ọkọ rẹ̀, ṣùgbọ́n èsì tí Ajíbọ́lá fún un irọ́ pátápátá gbáà ni. Ó ní, má dábàá mi lóhùn jàre, ẹjọ́ ọ̀rẹ́ mi kan ni wọ́n wá fi sùn mí. Wọ́n ní kò níyàwó débi tí yóò ti bímọ. Àwọn ló mọ̀ o, àwọn kọ́ lọ́lọ́run. Adédoyin gba ọ̀rọ̀ tí ọkọ rẹ̀ sọ sí òdodo. Ìdàpọ̀ Ayọ̀míkún Ọlọ́ládé sínú ẹbí tún jẹ́ ohun ìbànújẹ́ ńlá fún Ajíbọ́lá. Ìgbàgbọ́ rẹ̀ ni wípé ilé tó bá tòrò, ọmọ àlè ibẹ̀ ni kò tíì dàgbà. Ṣùgbọ́n bí Adédoyin bá ti ń gbo àwọn ọmọ rẹ̀, inú rẹ̀ á sì máa dùn. Ó ń fi ojú ọmọ ìdùnnú wò wọ́n. Ibi ni a ó fi àdàgbà ètò yìí rọ̀ sí ní ọ̀sẹ̀ yìí.
bó bá ti di ní ọ̀sẹ̀ tó ń bọ̀ a ó máa tẹ̀síwájú níbi a ó ti máa ka orí kẹjọ ìwé wa àrídùnnú ọmọ. Ẹ kú ìtẹ́tí lóko, ó dàbọ̀ o. It's Maestro on the beat, baby.